àìrọ́mọbí. Tí ọkùnrin àti obìnrin bá jọ ní àjọṣepọ̀ ní àárín oṣù mẹ́fà sí méjìlá tí ò bá ní oyún, nǹkan ti ṣe kan nínú ọkùnrin àbí nínú obìnrin nìyẹn. Ńṣe ló wá yẹ kí èèyàn wádìí ẹ̀, nítorí pé ọ̀nà àkọ́kọ́ ni pé ẹyin ọkùnrin gbọ́dọ̀ da láti pé kí fertility tó lè ọkọ. Ẹyin obìnrin gbọ́dọ̀ da láti pé kí fertility. Ọ̀nà kẹta ni pé wọ́n gbọ́dọ̀ ní ọ̀nà láti pàdé, tí wọ́n bá pàdé kí conception lè take place tí oyún kẹ obìnrin. Ọ̀nà kẹrin ni pé kí ìyàwó kí ó lè gbé oyún jáde tí láti oṣù kìíní sí oṣù kẹsàn-án. Oríṣiríṣi àwọn nǹkan ló fà á tí ó jẹ́ pé ẹni tí ó bá ń wá ọmọ tí kò ní fi rí ọmọ bí. Àwọn àyẹ̀wò lóríṣiríṣi náà ni èèyàn máa ṣe. Ó ti bẹ̀rẹ̀ látorí scan, odori HVS, odori hormonal profile, ovulatory HSG, gbogbo àwọn àyẹ̀wò yìí títí lórí low thyroid function àbí ibẹ̀ náà tí máa mọ̀ pé èèyàn ní prolactin àbí kò ní. So irú àwọn àyẹ̀wò yìí ni èèyàn gbọ́dọ̀ ṣe tó jẹ́ pé ó máa ń di oríṣiríṣi láti wo ibi tí àìsàn wà nínú àgọ́ ara. Bóyá èèyàn ní hormonal problem ni. Hormonal problem ti bẹ̀rẹ̀ láti orí progesterone, estrogen, prolactin àti bẹ́ẹ̀ lọ nínú ìyẹn. Ọ̀nà míì tó wà tó jẹ́ pé ẹni tí ó bá ní ó ní nǹkan tí à ń pè ní ẹ̀dà. Ẹ̀dà yìí ná pè ní tube blockage. Ẹ̀dà yìí kẹ̀ HSG lèèyàn máa ṣe láti pé kéèyàn lè mọ̀ bóyá èèyàn ní ẹ̀dà tàbí kò ní. Then oyún ìju òun náà tó máa ń fà á tí èèyàn fi ń wọ́mọ tí ò ní rí bí ó tẹ̀ máa ń disturb menstruation máa ba nǹkan oṣù jẹ́ nítorí pé ó máa dì bí nǹkan oṣù máa dì bí gbígbà tí èèyàn pa ẹran tó filẹ̀ ẹlòmíràn máa ṣe nǹkan oṣù kò ní dúró. Báwo ni irú ẹni báyìí ti fẹ́ lóyún wá ní ìjọ ọlọ́lọ, ìjọ alákàn, ìjọ alápáàdì. Ó wá depend lérí placement ibi tí ìjù yìí wà nínú àgọ́ ara gangan. Tí ìjù yìí bá dẹ̀ ti di pé ó dàbí pé kò dúró sí ibi tí ó yẹ kó wà, bóyá ẹnu ọ̀nà ilé ọmọ ló wà, ẹ̀yìn ilé ọmọ ló wà, inú ilé ọmọ ló wà, ó máa tóbi sí ni. Tó ẹni tí ó bá wọ́mọ tí ò bá mọ̀ ó lè bìlí pé òun ò ní ìṣòro àìrọ́mọbí. Then àwọn nǹkan míì tó wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé infection ni nǹkan tí ó ń yọ lẹ́nu. Tube blockage, uterine fibroid, endometriosis, kí náà ti pé PCOS, wọ́n pè ní polycystic ovarian syndrome. Gbogbo àwọn eléyìí ni ó lè fà á kí ẹni tí ó ń wá ọmọ kí ó má rí ọmọ bí. A dẹ̀ tún ní nǹkan tó ṣe pàtàkì tó ń pè ní PID. Tí èèyàn bá ní PID nítorí gbogbo ilé ọmọ ni PID ti ló ti bò kárí-kárí. PID jẹ́ àìsàn tó jẹ́ pé kì í ṣe àìsàn tó dára nítorí pé tí èèyàn bá ní ibi tó bá tutù làtọ̀ máa dúró sí. Tí èèyàn bá ti ń bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀ ló máa dà. Tí èèyàn bá ti ń rírú àwọn eléyìí tí ó dẹ̀ ń find it difficult láti pé kó lè conceive, kí ẹ tètè máa bọ̀ lọ́dọ̀ wa kí a bá yín ṣe àyẹ̀wò tó péye. Ara àwọn nǹkan tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà nìyẹn. Àwọn training tán dẹ̀ fún wa ní ibi tá a ti kọ́ṣẹ́ ní Asia ni pé ká wá solution fún problem ẹni tí ó bá ní problem. Kí ẹ̀yin gan kínú yín kí ó lè dùn nítorí pé àìláàrẹ̀ mọ òyàgbà gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń sọ. Tí a bá bá yín gbìyànjú ọ̀nà àlà ọmọ á wọlé o. Nítorí náà lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Olóyè Dókítà Banji Filani, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Filani Global Healthcare tí ó kárí ayé, tó jẹ́ wípé a ń ṣiṣẹ́ ìṣègùn bí ẹníjẹ̀kọ. Mo mọ̀ pé gbogbo àwọn èèyàn tí ó ti ní experience láti wá sọ́dọ̀ mi nínú wọn ló máa dùn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. A wà ní No. 20 Adalemo Estate, Adalemo Bus Stop ní Sango.